láyà lórí o tún wá bá mi wọ yẹ̀wò mi wọ́n wàá fi yé ọ wípé ọba lèmi mo bá lórí ohun gbogbo mo bá lórí oṣó mo bá lórí àjẹ́ àṣẹ àwọn bàbá mi mo fi ń sọ̀rọ̀. ọba Adépọ́nmilé o ìwọ náà gbìyànjú ṣùgbọ́n lónìí ni wọ́n sọ fún ọ pé ọ̀pọ̀ èèyàn ló gbé kòkò dé mọ́lẹ̀ kó tó dẹ́bọ́ra àwọn àgbà Òṣùgbó ní bẹ lẹ́yìn ọba la fi pè lálẹ́ ìbá gbogbo tí ń bẹ lára rẹ̀ domi lónìí ọ̀rọ̀ rẹ̀ dìgbín omi ní bẹ lẹ́yìn ìgbín olùkọ́rẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. ẹ̀yin ọmọ yìí dà. bàbá. ọwọ́ mi ti bà ọba Adépọ́nmilé lónìí orí rẹ̀ dorí ẹrú ẹ kó gbogbo adé tí ń bẹ ń bẹ. ẹ fi yún lẹ. Eso. Bàbá ẹ kó sí lọ́rùn ẹ kó sí lọ́rùn. ọ̀dà àbá. ó kọjú adé sí kọjú adé sí. orí adé lórí ẹrú. bàbá àbí ń dá lẹ́sẹ̀ ní kó mẹ́rin fún un. wèrè ní nǹkan láàdí ẹ̀ ọ̀yà kan. orí yín lọ́kọ̀ yín yọ àwọn tó ní tako wọ́n ti dẹrin ògún. orí mi o. kí ni ra. ajagunà ńkọ́. aṣáájú ajagunà àti jogun ọjà àti bàbá wọn ti lọ sáàfin. ọ̀dọ̀ bàbá la ti ń bọ̀ kò sájagunà ń bẹ. àtọ́bá wọn àti gbogbo àwọn tí ń bẹ láàfin pátá àtobìnrin kan àtọmọ kan báyìí tá a mú gbogbo wọn náà ń bẹ nígbèkùn bàbá. ajagunà òsì á sí ń bẹ. ajagunà ń bẹ. olórí sì jẹ́ àwọn ajagunà lọ. ajagunà náà rèé. bàbá kò rí àparò. ṣàdìpẹ́ dúró dè mí ń bọ̀ àti níbẹ̀ lọ́ọ́ bá mi àwọn méjèèjì wọn ni tí wọ́n gbójúlé. a ní kẹ́ ẹ dúró dè wá à ń bọ̀ ẹ sọ fún wa pé a bá yín níbẹ̀ àti bá yín níbẹ̀ báyìí o
ayé yín ti bàjẹ́ lọ́kọ̀ọ̀kan ẹ má kọ̀ ha o eléyìí lẹ́yìn fi mọ̀ pé iyán ìṣúrú ọbẹ̀ wèrèpè àsáró òbẹ́pẹ omi tó ru alágẹmọ baálé ilé tí ọ̀jẹ̀ ò tí ì pé mẹ́ta. ẹ gbọ́ mi èmi àti bàbá àti jogun ọjà àwọn mẹ́tẹ̀ẹ̀ta la lọ sáàfin akó ẹrú akẹ́rù akóbá kábíyèsí akó gbogbo àwọn tó wà láàfin pátápátá àti kó wọn. ìgbà tá a débi tá a bọ̀ la ní ká wá ọ lọ. bàbá wa pa á láṣẹ fún mi o bàbá ní ká máa kó gbogbo wọn pátápátá bọ̀ wá síwájú àwọn lọ́hùn. ẹ má gbọ́ ká tó kó wọn lọ. tó ọ̀rọ̀kùnrin arákùnrin yìí àgbàlagbà lọ́nà. inú rẹ̀ kàn bí mi ni inú rẹ̀ ń bí mi. aṣíwájú a ṣe pé ẹ̀mí rẹ̀ mi nù o. bẹ́ẹ̀mi náà ṣe ń wo òun bí mo ṣe ń wo òun inú rẹ̀ kàn bí mi ó rún mi nínú àbátí yìí ń bọ̀. ẹ gbalẹ̀ kẹlẹ́ ṣé mo fi ṣe bàbá. ẹ dákun ẹ kò mẹ́rù ẹ má pa mí ẹ dákun àgbàlagbà ni mí. ẹ kò mẹ́rù àní kó yín lẹ́rú àní pa yín àní yìnbọn fún yín fúnra ara rẹ lọ́ọ́ fọwọ́ ara rẹ para rẹ. díẹ̀ báyìí lẹ́kù kí ni mo lè ṣe fún bàbá yìí o. Ajagunna ohun tá a ṣe fọkùnrin aráàlú tẹ́fọ̀n ẹ ṣe jẹ́ àṣẹ fún mọ́kùnrin sálọ. ìfọ̀fin ọmọ náà nílùú ànípa àníkó mẹ́rú. ẹ ní fọjọ́ lọ́jọ́ ẹ dákun ẹjọ́ àgbàlagbà ni mí ẹ dákun ṣàánú mi. ẹ kò tó wá ṣe pé tukú bá ní mọ bẹ yìí ẹ sì mẹ́rin lé kẹsàn-án lórí ẹ̀dọ̀ náà kí n gbé kẹjẹ fúnra mi. babalẹ jòkó. bá mọ́ọ̀lù. mi bẹ lẹ́yìn o ò ní kú. bọ́ọ̀lù wa. ọjọ́ fún tiẹ̀ yẹ̀ lórí. bọ́ọ̀lù wa ò ní bọ́ọ̀lù. ẹ wá sí mẹ́rin lé kíra rẹ̀ gbọ́dọ̀ jẹ̀lẹ́ jẹ̀ bọ́ná. ọjọ́ tó yà ó wà lẹ̀ nílé rẹ̀. ọ̀yà fò sílẹ̀ o. lóòjọ́ tí aláìṣẹ̀ ń rọrùn alákejì. ẹ̀jẹ̀ rẹ̀ ké ẹ̀san ọjọ́ tó yà ó wọlé nílé rẹ̀. ọ̀yà fò sílẹ̀ o. lóòjọ́ tí aláìṣẹ̀ ń rọrùn alákejì. ẹ̀jẹ̀ rẹ̀ ké ẹ̀san. olúwa mi mọ̀ lójú àánú abẹ́ ẹ̀rọ owó iyebíye tó fi dáṣọ sáwọn kinní burúkú wọ̀nyí lọ́rùn àwọn ẹrú lásán lásán yìí àwọn tí wọn ò wáyé eré. kẹ́rù pé ọ̀nà tí n bá tún gbọ́ tó sọ nǹkan kan ń pè kí wọ́n su ẹ̀wọ̀n mọ́ ọlọ́run. ẹ mọ̀ jà sẹ́wọ̀n mọ́ ọlọ́run. tá a bá sẹ́wọ̀n mọ́lẹ̀ lọ́run yóò kú pátápátá ni. àkúkú tún kú rẹ̀ lọ́nà ọ̀run kí ni ń dúró ṣe láyé àtẹlẹ́ ètí ìrànjú bí ojú àti bí ojú kí ni. ó mà jáyé pé olúwa mi ń bẹ lágbàlá ṣùgbọ́n ó doko òkúta fèmí rẹ lọ́la. kúnlẹ̀ èmi ló gbomi fún ló wá dúró lé lórí. gbọ́wọ́ rẹ sókè ọwọ́ rẹ ò gbọ́dọ̀ lọlẹ̀ òkè ní kọ́wọ́ rẹ ó dúró sí tí ń fi mú mi tán.